Kumashi Kahipato shoe get size. Naomi Kumashi Kahipato shoe get size. Naomi Kumashi Kahipato shoe get size. Èwo ni Goyi? Ṣé Goyi ni Kumasi be? Èwo ni Kumashi. Lawali tẹ́ tí mo lò eno pé ni Naomi. Ó ní Naomi. Igo yẹn ni Kumashi. Naomi okay. Lawali ni Naomi. Igo ni Kumasi. Ó fi jẹ́ Naomi Kumasi. Kahipato shoe get size. Kahipato ni fila. Shoe get size. Naomi Kumashi Kahipato shoe get size. Ọlọ́run ó kó ayọ̀. Ọlọ́run títí ń kó wa mélòó lélẹ́yìí báyìí. Ó máa kú márùn báyìí. Number 16 re. Oda. Ṣé àárẹ̀ sì gbọ́ àbí Kumasi náà ni. Ìgòsí wa èsì wà. Oda kò bẹ jẹ́ gbọ́ èsì ńgbà náà. Champions League qualifier ilé tó láǹfààní láti wáyé lánàá. Benfica ó fi àjẹ PSV Eindhoven pẹ̀lú àmì 2-1. Bákan náà Malmo ó fi àjẹ Ludogorets láti Bulgaria 2-0. Young Boys láti Switzerland ó fi àjẹ Ferencváros láti Hungary pẹ̀lú àmì 3-2. Europa League qualifier lánàá Celtic ó fi àjẹ AZ Alkmaar pẹ̀lú àmì 2-0. Bákan náà lẹ́nu Omonia ní Koze wọn àti Royal Antwerp láti orílẹ̀-èdè Belgium aago 6 ìrọ̀lẹ́. Randers FC wọn àti Galatasaray aago 6 ìrọ̀lẹ́. Steaua Prague wọn àti Legia Warsaw aago 6 ìrọ̀lẹ́. Fenerbahce láti Turkey òun àti AJK aago 7:15. Olympiacos òun àti Slovan Bratislava aago 7 gẹ́gẹ́. Ìdíje Conference League FC Barcelona òun àti Amabi aago 6. Trabzonspor òun àti AS Roma aago 6. Bákan náà ìkẹgbẹ́ Parc de Ferreira látòrí de Portugal òun àti Tottenham Hotspur 7:30 PM láṣàlẹ̀ ló máa láǹfà láti wáyé. Ó ṣe jẹ́nu. Wọ́n pọ̀ jù báwọn ọmọ kan gídé lé pété. Bẹ́ẹ̀ni sọ́ọ́ ti kọ́ àti Celtic lánàá. A ti kà pé 2-0 ni. Torí nígbà tí ó dùn ti pé Europa League ní òkú. Ìyún náà la mọ̀ gbá bá. Mo ní Leopold náà la mọ̀ gbá. I try. Níbi ọ̀rọ̀ adé dúró yìí ẹ máa lọ báyìí àbí. Tichao. Tichao. Ó dàbọ̀ nù o. Goodbye nìyẹn. Kí lèmi àwí. Ẹ̀yin ló máa ní Tichao. Tichao lèmi náà wí. Tichao. Láti Guinea Bissau. Ọ̀rọ̀ yẹn tà sọ́lẹ̀ kan Cavao Angola ni o. Danilo Pereira ó ní ọmọ Guinea Bissau. Danilo tó ga ó dúdú báyìí ó ní ọmọ Guinea Bissau. Cavao tiẹ̀ Angola lòun mo sá mọ̀ pé kan bẹ láàrin wọn tó jẹ́ pé ọmọ Guinea Bissau ni so bọ́ àárín ṣe jẹ́ nù. Tichao. Ẹ wí bẹ́ẹ̀ náà lẹ́ẹ̀kan Tichao àbí wàhálà sí àdìlẹ̀ kú débi kí lẹ pé. Naomi Kumashi Kahipato shoe get size. Lọ́la ń kọ́ báyìí ọ̀la Jímọ̀. Orílẹ̀-èdè Namibia mo ti ń bọ̀. Namibia ẹ ti súbọ ẹ tún ti padà ságbọn South Africa nù ẹ ti padà ságbọn South Africa Namibia tẹ́yìn bá ti ń lọ Namibia ti ń lọ Zimbabwe ti ń lọ South Africa àwọn tí wọ́n jọ súnmọ́ra wọn nù lápá àṣàlẹ̀ lọ. Namibia mo ti ń bọ̀ lọ́la báyìí ní ìsìn ọ̀dà kúrú Tichao. Ire o Tichao ẹ jẹ́ àròjú ọjà ká padà dé ń tíá o káwá gbà.